ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́ ẹ bá mú agbóhùn sọ̀rọ̀sọ̀rọ̀ síwájú wọn. Tí n bá ti ń pe orúkọ yín kẹ́ ẹ súnmọ́ wájú kẹ́ ẹ sì gba agbóhùn náà, ìṣẹ́jú méjì péré òun lẹ ní láti sọ̀rọ̀. Àkànmú Aliyat. Ẹ kú kalẹ̀ ẹ̀yin bàbá wa, ẹ kú kalẹ̀ ẹ̀yin ìyá wa, mo kí àwọn ọba, mo kí àwọn olóyè. Ìbà lónìí mo ṣe táàrẹ o, ìbà fún Elédùmarè ọba láti fọba jẹ, kábíyèsí Elédùmarè o. Ìṣẹ́jú méjì ló ní o. Ìlọ́rọ̀gún ni mí ọ̀pọ̀ ògbóyè, ògbóyè gbọ́lẹ̀ ni mo kógun wá kótó. Ọmọ tewétewé, tewétewé ni mo yọ kó ìwòwò dodo ni mo ya àkàrà. Ìlàkàdé wa ọ̀kọ́ adé, ọmọ àgbàrá ṣe mẹ́ta làlújá. Ọ̀kan sáré périn, ọ̀kan sáré òkèdìgbò. Èyí tó kù ló kó tẹ̀yìn kí Adéjọrin ní màá gbọ́ lọ. Ibi àpèrin sí lápè lọ́gùn périn, ibi àpà àgbò sí lápè lókè èjìgbò. Ibi àtẹ̀dó sí lápè ní ṣèdó nílé ìgbádé sí é. Bóbìnrin ò dá lọ́jà kì í fẹ́ nílé ìgbádé sí é. Gbádé sí é ìlà àjẹ́ ni mo gbádé rú bí ọ̀sẹ̀ òjò lọ́nà mi àmọ̀ta. Mo gbá bí ọmọ ayé o. Elédùmarè ò ní jẹ́ ká ẹ fojú sunkún ọmọ ọlọ́lá aláwòrán bí. Gbogbo yín pátá lè rere ọjà jẹ. Ẹ̀yin ìyá àti bàbá wa ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé kan. Ká ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ ká ẹ máa bá mi ká lọ. Ẹ̀kọ́ ṣe kókó nínú ayé o. Ẹ̀kọ́ ṣe pàtàkì ní dúníyà ọjà rẹ. Ẹ jẹ́ ká tó mọ̀ ká tó kọ́lé. Tọ́wọ́ mọ tá àtọ́lá padà gbélé tá a kọ́tà lẹ́yìn wá ńlá. Gbogbo èyí òbí wa Elédùn ò ní pín in nípa. Ẹ̀sìn ní mọ̀ sí lọ́lá aláwòrán bí Elédùmarè. Kábíyèsí bàbá mi o. Mo súnmọ́ balẹ̀bẹ̀ kan ṣoṣo. Mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Ó ṣé mo dúpẹ́ ìṣẹ́jú méjì rẹ ti lọ́nu ẹ bá ń fún látẹ̀wọ́ o. Ẹ bá ń fún látẹ̀wọ́. Abibat Àyìnlá Abibat gbàgbóhùn. Ìbálòdé kò ní o. Aláyọ̀ká mú ìbà fọlọ́hún ọba. Mo ní gbàgbé ọlọ́run aró. Bàálùkù ọlọ́run òsùn. Kílékèlé kí ó láhùn yóò ti kẹ́ fún. Èmi ọlọ́run lónìí mo rí bà fọlọ́hún ọba. Ìbà bàbá ìbà yẹ̀yẹ́ tó ń bá ní kàlẹ̀. Ìbà lọ́ba lọ́ba ìbà lóye lóye. Mo kórí adé. Mo fún bàbá níwọ̀n ẹgbẹ̀fà. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Ọba má pa mí ọba gbà mí là nítorí rọ́bà fi lọ bá ń pa. Ẹ̀jẹ̀ ń sálé dẹ́rù wọn nílùú Ìrèsé. Òkòrè sí ọmọ wo ìrà kó má bà ra gbákígbá torí gbákígbá ni kẹ̀kẹ́ sọ. Òkòrè sí ọmọ abidi jẹ̀lẹ́ńkẹ́. Òkòrè sí ọmọ wo ìrà kó má bà rẹ́rúkẹ́rú torí rẹ́rúkẹ́rú ẹ̀bí lẹ́nu. Òkò àlàkẹ́ ọmọ abidi rètérètè. Òkò tó jowú ó jowú ẹ̀gbìyì nínú oko. Ọkọ ní ìwọ àyà mi. Ìgbà tó ń lalè lẹ́gàn kí ló wá ṣe nínú oko. Aya ní ìwọ ọkọ mi. Ìgbà tó ń lalè lẹ́gàn kí ló wá ṣe nínú oko. Òkò àlàkẹ́ ọmọ abidi jẹ̀lẹ́ńkẹ́. Ẹjọ́ ìsọdúnlá kábíyèsí ọba wa. Ìwọ lọ́mọlá ìbàdí mẹ́la òkè ọmọ mẹ́sà òkè. Ìwọ mẹ́sùn èmi mẹ́sùn. Àìjẹ́ mẹ́sùn kámọ́lá kò lélẹ̀ yín. Àgbọ̀n bẹ lẹ́yìn kúlẹ̀ bàbá ẹ̀yìn. Ọmọ apàgòjẹ́ apàgòmú. Àfirọ̀rọ̀ àgbàgbọ́ ságbọ̀ àgbàgbọ́ méjèèjì. Ṣebí ò nílé bàbá rẹ̀. Àyíbàdí mẹ́la òkè ọmọ mẹ́sùn àgbò. Ṣebí ò nílé ìyá yín. Kábíyèsí àṣẹ ìṣà àmọ́dún sẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí ó ń bá kábíyèsí òní fi yí sáà ṣe mọ́ èyí òní jà ṣe máa.
àmì o. Wọ́n lé yóò ní jáse mi ẹ bá ń sàmì. Dáramọ́lá Ayọ̀mídé gbàgbé. Dáramọ́lá Ayọ̀mídé ẹ bá ń sọ fún ọmọ tí wọ́n ná lówó kókó wó lẹ̀. Ìbà ọmọdé ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà lọ́mọlọ́mọ, ìbà lóyè, ìbà ọmọdé síbẹ̀ níbí o, ìbà àgbààgbà síbẹ̀ ní àyè ẹjọ́ ojú mi ṣe, ṣẹ̀bẹ́ wúrẹ́ tó wọlé tí kò kàgò ló dára àmúso, àgùntàn bọ̀rọ̀jọ̀ tó wọlé tí kò kàgò ló dára àmúso, èmi ọmọ ní mo kágò ní tèmi kọ́ máa jú mi ṣe, ẹ̀dẹ́kùn mo fẹ́ sáré dé kò yẹ sọ, mo fẹ́ lọ lẹ́kì bàbá tó bí wọn lọ́mọ, Ìkòyí ẹ̀sọ́ ọmọdé ilẹ̀ dógún, Ìkòyí ẹ̀sọ́ ọmọ gbọ̀n sí àrọ̀tẹ́, ìyẹn bí ìlọ́dún alátẹ̀kì ọmọ adẹ́rìn ikú tọ̀tàn gbọ̀ngbọ̀n lẹ́kọ̀ọ́lẹ̀ fún ọgbọ́n má bà tí a yọ, fíkà lójó ògùn ni àrọ̀ nígbẹ́lẹ̀ tó sùn gbẹ́ ogun òjá bẹ̀rù ọ̀tẹ̀, ogun àjàwẹ̀yìn ló ti múlẹ̀ sọ̀wù mí lẹ́yìn, ogun jojúmọ́ ló ti múlẹ̀ bàbá yín sún mi lọ, ogun lọ́bùn lẹ́yìn torúkọ yẹ̀ sọ̀rọ̀ délé pé àádọ́jọ́ ni kò yí lè gbọ́, alágbótàbíra rógó wọn lọ sójú ogun, ẹ̀dí sùn lé, ẹ̀dí sùn ta, ẹ̀dí tó kù la òní máa lé bàbá tó bí yín lọ́mọ, ogun lọ́bùn lẹ́yìn mo ní torúkọ yẹ̀ sọ̀rọ̀ délé pé àádọ́jọ́ ni kò yí lè gbọ́ tẹ́, alágbótàbíra rógó wọn lọ sójú ogun, ẹ̀dí sùn lé, ẹ̀dí sùn ta, ẹ̀dí tó kù la òní máa lé bàbá tó bí yín lọ́mọ, olùṣàyẹ̀ ẹ̀kọ́ tó ròde lọ́ọ́ kólé, Olùkòyí tó dé olè tí kò lé ẹ̀ lọ pátá pòrongodo, náà bá fi bí Ìkòyí ẹ̀sọ́ ní sọ̀pọ̀nà ní ọ̀sẹ̀ ìyọ́mọ̀ ọmọ ẹgbẹ́ lọ́sàn mo lè gbọ́dọ̀. Ojú òní tì ọ́. Yusuf Radiat gbàgbóhùn. Ibi yóò tó tí Yusuf. Ó ṣeun o. Ẹ̀rí ẹjẹ́ lo. Ibi apá ẹgbòsí
ìgbèwé ló jẹ́ mi lójú ọlọ. Orí mi àpẹẹrẹ o, orí mi jọ̀wọ́ wá ṣe lépè lẹ́yìn mi, torí orí ọba ní dádé, orí abiyamọ ní fábíyamọ lọ́mọ. tọ́ ọ ṣẹ́wọ̀n ẹ bá ń pàtẹ́wọ́ fọ́mọ yìí ẹ jẹ́ máa lo ọ̀rọ̀ tí dókítà sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ tí dókítà sọ lẹ́ẹ̀kan ẹ jẹ́ máa lo ẹ̀yin ọmọ yìí. Ìbálò ní mo ṣe mọ́rẹ̀ o. Ìbàfẹ́ Elédùmarè ọba ńlá tí fún ọba jẹ tóbi yóò sí Elédùmarè. Ìlà ọ̀rọ̀gún ni mí ọmọ ògbórè. Èmi lọ bẹ múlẹ̀ àgùn tí jẹ lẹ́sẹ̀ gbàgede. Àgùntàn àgùn tí jẹ lẹ́sẹ̀ yára. Ibẹ̀ apẹ̀rẹ̀ sí lápẹ̀ lọ́gùn ìpẹ́rí. Ibẹ̀ apàgbòtì lápẹ̀ lókè èjìgbò. Ibẹ̀ apẹ̀lẹ̀lẹ̀ sí lápẹ̀ lókè ẹ̀dẹ̀. Ibẹ̀ apẹ̀tẹ̀lẹ̀ sí lápẹ̀ ní sẹ̀dó. Ìlàlàdé wà á ò kó adé. Àṣà ilẹ̀ Yorùbá ṣe kọ̀ọ̀kọ̀. Àṣà ilẹ̀ Yorùbá kò ṣe fọwọ́ sẹ́yìn ó jàre. Àwọn làní ká dirun kórí òwú. Àwọn làní ká wọṣọ ká sọ ó yẹ ni. Àwọn làtúnú kákìní ní kíá tààtà. Tiwa làṣà, àṣà ní tiwa. Ẹ má má jò bàjẹ́ o. Àṣà wa ni. ó káre o. ó ṣeun o yóò dára fún ọ àmọ́ ọmọ gbà pé dókítà tó dé ó sọ pé ìgbóhùnsókè àti ìgbóhùnsódò là ń fi máa ewì tó dùn gbogbo ẹ̀yin ọmọ yìí tẹ́ ẹ bá ti ń lọ wò ẹ máa lọ sílẹ̀ díẹ̀. Ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà orí mi àpẹẹrẹ, ìbà ọmọdé o, ìbà yìí àgbààgbà, ìbà tẹ́lẹ̀ṣẹ̀ tí ó wùrun tó fi dé gbọ̀ngbọ̀nra ìtàn. Ará iwájú mọ́júbà kìbà mi ọ̀ṣẹ́, èrò ẹ̀yìn mọ́júbà kìbà mi ọ̀ṣẹ́, ṣé máa lọ ni kàkà mi ò já lójú ìrìnwó ìbà ìbà mo sáré lóde láwọn bàbá tó bí mi lọ́mọ ìwọ ni mí ìwọ ni bàbá mi èmi ló mọ àwọn olódò ọba tẹ́ni mọ́ ra ọmọ tẹ́ni kí n tó mọ̀ rẹ̀ agbẹ́ni wọn mọ lọ́la àti sá gẹ́gẹ́ agbẹ́ni wọn mọ lọ́la àti bàbàjá ìwọ tí ó bá fọ́ ní bọ́lá ni ó tó mọ agbẹ́ni wọn mọ lọ́la àti búfẹ̀fẹ̀ agbẹ́ni wọn mọ dákódákó agbẹ́ni wọn mọ dábòdàbò ọmọ dádòdàdò gbókó lálẹ́ nù gbẹ̀lẹ́ dá àwọn ọmọ kálẹ̀ kú bò tí tọ̀kàtẹ̀ wọ jáwé ti sùgbọ́n mọ́ lẹ́nu ìwọ́n pẹ̀lú àwọn bàbá nínú àwọn ọmọ olùsọ̀ọ́lá kọlàkọlà tí ń fẹ́ jẹ̀wẹ̀ èrò kìíní àgbẹ̀ náà bá ti dọ́dọ̀ bàkẹ́ dúró ojú ọ̀rọ̀ wọn kì í jẹ́sẹ̀ yẹ ó tó mi ìrẹ̀kẹ́ yóò jọ mi ọba ó tó rò omi ọba ìfẹ́ yìí ní àmọ́ kí lè bá yìí mú bàbá mú bọ̀ sùn mú bọ̀ lé bàbá tó bí wà lọ́mọ gangan ọ̀sà méje wo wọn kì í jẹ iná bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ ọmọ àpàrọ̀ jẹ́gẹ́dẹ́ tí í yẹmẹtu onídẹ̀rẹ́ ló nílùú wo ọmọ méjì ló bí ọmọ méjì ló sì pa ìwọ lu ọfà ìwọ jiyàn jiyàn ìwọ jiyàn jiyàn ìwọ jiyàn kókó ọgbọ ọjàjàjà kókó lu wọrí kókó lu bàbá tó bí wà lọ́mọ lọ olóòjẹ ni wọn kì í jọ̀gà wọn kì í jọ̀rọ̀ fún ẹ má ṣe bọ́ mi mọ́ ẹ bọ̀ rẹ̀ oko ìwọ lè tẹ̀ǹtẹ̀ ìwọ lè tẹ̀ǹtẹ̀. Asisat. Tẹ́ni padà dọ̀ṣù pa o. ó ṣe Tẹ́ni padà mọ̀ Thank you very much àṣìṣe ọ̀tẹ̀sẹ̀. ẹ gba gbóhùn fún Àjọlá Àṣàbí. Òṣèlú ọ̀rọ̀ kí ó máa dàlà o. Iye mọ̀gún ni yóò máa fi ṣe. Ṣé bọ́lá mọ́ kí ní iṣẹ́ aláàfin oṣù tó ń lé bàbá àti wọ́n débi yín lọ́mọ. Dàrú tó tọ̀ mí dán. Wọ́n jọ àtúnlé mọ̀ lóṣooṣo ni. Ẹ̀yin ò mọ̀ pé èṣù ni wọ́n ń jẹ̀sùn lóṣooṣo. Àkàrà ni wọ́n ń jẹ̀sùn ní Jẹ̀ṣà. Èṣù bá ń wà ni wọ́n ń jẹ̀sùn lóròkè ọmọ rẹ̀ tẹ̀tà. Àrẹ́gbẹ̀dà ó gbà ọ̀rẹ́ mi bá tẹ̀tà. Ẹ má ṣe dọ̀ á lọ́wọ́ mi torí ẹni fẹ́ mọ́. Ládẹ́kọ̀ọ́jọ́ ọmọ ẹ̀yà tí ń ṣe kú tẹ́mú. Ọmọ kẹ̀kẹ́ ṣọ́kù ẹ̀ mú
Ọ̀yọ́ Aláàfin Òjó dáṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dé ọmọ Àtìbà. Ọmọ Àbàjá owó sọ. Ṣé bẹ́ẹ̀ ni èmi kọ́? Alágbàjà jẹ́ àrèlé o. Alábàjá jẹ́ àrèlé o. Ọ̀yọ́ ọdún jọyìn lọ. Ọ̀yọ́ ló ní kárìn kẹ́sọ̀ tá. Ọ̀yọ́ ló ní kárìn kó lè yàn. Ọlọ́dún ṣe bí Ọ̀yọ́ láàrin o. Tìran bàbá. Ọlọ́dún Ìbàdàn o. Ìbàdàn lé orílẹ̀-èdè ọmọ àjọwọ́ sùn. Ọmọ agbọ́dọ̀ tí ò ní sá. Ẹ̀yin ọmọ Ìbàdàn ní dákọ̀ olùkọ́ bẹ̀rẹ̀ lójú ọkọ̀ kẹ̀kọ̀ọ̀kan sómi sùn lábẹ́. Ìbàdàn inú Òjó, inú Àjàyí, inú Ìbíkúnlé, inú Ògúnmọ́lá ní olódò kẹ̀mí lójú ọkọ̀ wọ́kìn bẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ́mítì ẹ bá ń súnmọ́ àwọn ọmọ ẹ̀ka ẹ̀fún wọn lẹ́bùrú lé. Ó yẹ kí wọ́n gbẹ̀bọ̀ tọ́pọ̀. Angela Oṣeun. Ọyẹ ìtijọ́ sì máa fẹ́ rí. Oyè jẹ́. Láti ẹ kó sí látara ní ẹyọ ya. Àti bàbá wa olókojò. Ẹ̀ṣẹ̀ òbíọ́rọ̀ mi ọ̀pọ̀ yú. Ọmọ asókè bíi ẹ̀rọ súnmọ́. Iwájú olókojò ìgbé kókó. Sí olókojò ìgbé kókó. Ìbọ̀lẹ̀ ní kápẹ̀wé kúkú sí ọmọ ẹlẹ́kùn sékéde wẹ́rẹ́. Àwọn náà wà láàrin wa. Sàtóni ọmọ Akíntayọ̀ ẹ káàbọ̀. A lọ sí ẹ̀ṣà display presentation number 2 ìbẹ̀rẹ̀ mọ̀tẹ́ yìí. Bàbá ilé eléwé ẹlẹ́sà ó ti tó yá mọ́tò padà ọ̀dọ̀ yìí nìyẹn. Bàbá onílù yìí. Àyàn wọ́n ní kẹ́ fún wa láàyè àyàn. Àyàn wọ́n ló ti tó ẹ ṣe o ẹ ṣe o.